láṣẹ go that promotion. Tún sọ pé wọ́n wà mí lámẹ́. Eré ni àwàdà ní Lábáyọ sí Amẹ́ríkà o. Láyín ṣàkárí tún láṣí dànàkú. Bọ́lá ìsàfárí tún iná Azabi láṣojújú. Èmi mo re Ọlọ́run mi. Ṣùgbọ́n níbo la bá fi léwé? Ìlú àti Bini ò máa ṣe é fẹnu ẹ̀ gan pé ojúlówó ọmọ Naija ni mí. Ma da, ya sala, ala eda eda, don so wipe ko le da, aso.
to bada tan to dun dada se ba lawo mi ti sade won fun wa tele wi pe ohun o ma dan wa wo lori sirisi ona ateru ba wa tun fe bi pa wa bo se so eru sani boko haram to jado lo ona o tun ma sade kun ninu dukiya wa supe ni to ba ni suru lo ma je Grace, when me mommy, mama, yeah, me see me, I put
Fabulous. Pẹ̀lú ọmọ Túndé Alí Akẹ́jù Ayaṣẹ́gun. Aláṣẹ Ecowas Africa Market ní Brooklyn. Tọ́jú Ọláyídé ní Jamiu Ogúndìmú. Ọkọ Mọ́tọ́lá ní Àlàbá bàbá mi. Bàbá jẹ́ Tọ́mí Kíndarí jí International Promotion. Ọkọ Abídé ní Bàbá Fíndrí Oya o. Kò fún wọ́ndà, ọkọ màmá wọ́ndà. Ẹ sọ fún Chris Ganu, aláṣẹ kò ṣe tọ́jú ọba. Mẹ́lẹ̀ gbàgbé Dọ́ńtọ̀ Adéyẹmí Babátúndé mi. Ti dayọ̀ adóríṣe pẹ̀lú Sanmi Maimel. Oya o, oya o, oya o, oya o. Fọ́dà Yẹ̀ṣẹ̀. Yàsàlá! Amẹ́ríkà náà la wà ọ̀lọ́dọ̀ Ajíhalẹ̀ Yosùwá. Àtọ́lọ́gbé ọkọ bí ọdún mọ́tò rayọ. Gbogbo alásàlà tún ṣẹ́ wá.